Sharia. Yes, we have Islamic fracas. And then Yusuf Adepoju. Yusuf Adepoju is part of Islamic fracas. Saheed Shittu is Onima Assasa. Saheed Shittu will die Islamic fracas. Saheed Shittu. Jẹ́ kí n gbé kọ́ọ̀lù ọmọ Mudiru yìí o, tọ́nà ọmọ Mudiru, àwọn sísá wa kan ní ọmọ Mudiru náà pè mí. Ẹ ṣé gan wa. Ẹ ṣé gan ìyá wa. Torí àsìkò ẹja máa ṣe kọ́mọ́kọ́mọ́. Ẹ jẹ́ n gbé kọ́ọ̀lù ìyá wa tó ń pè mí látàárọ̀ yìí. Okay. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ rama. Naam. Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Allahumma amin. Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Allahumma amin. Ọlọ́run bá mi ẹ̀yin. Ojú ò ní tì yín. Ní kò bànújẹ́. Allahumma amin. Ẹ kú iṣẹ́, ẹ dẹ̀ kú àdúró tì. Ẹ kú ṣe dáadáa. Mo máa ń sọ, nínú ìgbà mo ti sọ fún bàbá rí pé nínú every household in the world, ó ní di ọ̀kọ̀lọ́mọ. Kò sí ìdílé tó bá wà láyé tí o gbọ́dọ̀ sọ pé òun nídìí kan bí irú yín nínú fámìlì yẹn. Ṣé wá rí ọ̀rọ̀ tèmi lórí ọ̀rọ̀ bàbá olówó àbí anybody tí ó ń fi owó ẹ̀ tó fi ń sọ́pọ̀tì àwọn ẹni bí lórí ọ̀rọ̀ Islam. Wàláì irú èèyàn bẹ́ẹ̀ jálà ọkùnrin ni jálà obìnrin ni irú ẹni bẹ́ẹ̀ kò ní Islam kò dẹ̀ ní ẹ̀sìn kò dẹ̀ gbọ́ àgbọ́yé ẹ̀sìn. Wọ́n á tún wá sọ pàtó lórí bàbá olówó tó ń fi owó ẹ̀ tó fi sọ pé wọ́n lè mú Saheed wọ́n lè mú lágbájá wọ́n lè mú tàmàdò. Mo fẹ́ fún bàbá yẹn ní ìmọ̀ràn lẹ́nu bẹ́ẹ̀ náà ṣe sọ pé ẹni yẹn máa ń wo social media. Bàbá tó bá jẹ́ pé ìdí tẹ́ fi sọ pé wọ́n lè mú Saheed Shittu ni wípé initially tó ráwa ti gbọ́ bí àwọn àṣírí yín kan wà lọ́wọ́ Saheed Shittu bóyá àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ fún allegedly ni o nǹkan tá a gbọ́ ni o kò ṣe pé nǹkan tá a mọ̀ o alleged ni o nǹkan tá a gbọ́ ni wípé bẹ́ẹ̀ yín lẹ́ ń fún Saheed Shittu ní ìmọ̀ràn bó ṣe ń bú iléeṣẹ́ kádàm àti bàbá Mudeer Markaz. Tó bá wá jẹ́ mi nìyí tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́gbẹ́ ẹ̀sìn Islam yìí wọ́n ní àṣírí kan ò sí tó bò àfi àṣírí tí Ọlọ́run bá bò. Wọ́n wá ní Ọlọ́run sọ pé tú àṣírí ẹ̀ kóun bá ẹ bò. Bàbá kó má jẹ́ pé inú ìgbèkùn náà lẹ́yìn náà wà. Bàbá níbikíbi tẹ́ bá wà inú ìgbèkùn lẹ́yìn náà wà. Ẹ túra yín ẹ já ara yín gbogbo àṣírí yín tó bá wà lọ́wọ́ Saheed Shittu yálà lórí ọ̀rọ̀ bàbá Mudeer Markaz ni ṣe rí ọ̀kan lọ́mọ tí ẹ bá lè bá ọ̀kan lọ́mọ sọ̀rọ̀ pé kọ́ mú yín lọ sọ́dọ̀ bàbá kẹlẹ́ tú àṣírí yẹn fún bàbá ẹ wá bẹ ṣe máa gẹ́ẹ̀tì mi. ọmọ Mudiru ló ń sọ̀rọ̀ yìí o ìkànnì ọmọ Mudiru ló ń sọ̀rọ̀. mi ò ní di kọ́bọ̀ lọ́wọ́ yín mi dẹ̀ ní di pẹ́ẹ́nì lọ́wọ́ yín àmọ́ ṣá tẹ bá fẹ́ yọra yín kúrò nínú ìgbèkùn tẹ wà yìí ṣá ní gbogbo àṣírí yẹn gan ẹ má jẹ́ káwọn Saheed Shittu àǹkó mọ́ bẹ́ẹ̀ ti fẹ́ tú àṣírí yẹn gan fún bàbá ẹ lọ sọ́dọ̀ bàbá ẹ lọ tú àṣírí kẹ sọ fún bàbá pé bàbá báyìí ni mo ṣe ìgbà ìmọ̀ ní ẹ foríjì mi pèmí fi dá yín lójú pé Mudeer Markaz tèmi mọ̀ bí ẹni mo wó kẹ tó kúrò bẹ́ẹ̀ ni bàbá ti máa dáríjì mi kẹ tó sọ pàápàá for the fact pẹ̀tẹ̀ lọ síbẹ̀ lọ sọ ni bàbá ti máa dáríjì mi. Last ọ̀rọ̀ mi mo wá sọ fún ìyàwó bàbá Markaz ìyàwó bàbá olówó tó bá jẹ́ lótìtọ́ àti lódodo ló nífẹ̀ẹ́ Markaz ó ní jẹ́ kí ọkọ ẹ kó wà nínú ìgbèkùn torí inú bondage náà lọkọ ẹ wà wàá wá bó ṣe máa ṣe tó jẹ́ pé ọkọ ẹ á lọ sí Markaz á lọ túbá lọ́dọ̀ bàbá ni ẹ ní láti fi owó ra gbogbo nǹkan. owó kọ́ ni gbogbo ẹ̀ wà owó kọ́ ni gbogbo nǹkan owó kọ́ ni gbogbo nǹkan máa ń rà o kí ọkọ ẹ̀gbọ́n àti wọn náà kí ọkọ ẹ̀gbọ́n kó lè lálàáfíà ó dá èmi lójú pé ọkọ ẹ̀gbọ́n ò lálàáfíà torí pé kí ni nǹkan sì wà ń bẹ̀ tó ń ná owó yẹn lé lórí owó kọ́dẹ̀ ní gbogbo nǹkan ní ayé owó yẹn ò lè rà o bọ̀tí fúnra rẹ̀ tó bá lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún Mudiru wàá rí pé wàá bọ́ nínú gbèkùn tí àwọn Saheed Shittu fi ẹ́ sí. Àwọn blackmailers don't you know what blackmailers can do? Don't you know what they're capable of doing? Nǹkan tó capable náà ń ṣe fún ẹ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh yá wa. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ kú ètò. Àwọn ni ẹ mà. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe analyse ọ̀rọ̀ tó ń lọ. Inshallah. Inú mi dùn kẹ́ clear kìíní tí gbogbo ayé gbọ́. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé ẹ lójú kòkòrò owó bẹ́ẹ̀ ni kudos dáadáa ní òní bàjẹ́. Allahumma amin. ẹ̀yin bàbá wa tí wọ́n náwó yìí bàbá ẹ̀ náwó lóòótọ́ tẹ́ ẹ bá lè ṣe àtúnṣe gẹ́gẹ́ bí Alhaji Ọ̀kanlọ́mọ ṣe sọ nígbà tó bá yẹ pé torí Saheed Shittu lẹ fi náwó nítorí Saheed Shittu lẹ fi náwó tí a bá wá ní ká ẹ pé wọ́n jọ kí gbogbo nǹkan parí tẹ́ ẹ bá fẹ́ bẹ́ẹ̀ á jẹ́ pé ẹ fẹ́ máa lo Saheed Shittu fún nǹkan kan láàrin Islam mo sọ́ọ́rí o bàbá ẹnìkan ó
owó fún bíi ti mo mọ̀ dáadáa nítorí ìwà àbàjẹ́ tó wù láàrin social media wà láì òfowó lọ mi ò gbà. This is first time táwọn èèyàn ò gbọ́ lẹ́nu mi. Mo sì tún wá rí ẹnì kejì tí ìyá yẹn fà mọ́ra torí pé ntí woman yẹn ń ṣe lórí social media wípé kí ìjà òsà máa lọ wà láyà arábìnrin mo fi orúkọ bù láṣìírí popular woman ní lórí social media kò ṣẹlẹ́gbẹ́ ó ju ìyá ilẹ̀ ẹ̀dẹ̀ ní straight ó lóun bá ẹ ṣiṣẹ́ kíṣẹ́ bàbá ọ̀rọ̀ yóò ní kò ní dà bẹ́ẹ̀ o. Saheed Shittu gan mọ onítọ̀ PRP fúnra rẹ̀ mọ onítọ̀ woman yẹn padà kò jẹ́ sí kòtò kan ló padà kúrò lórí net. Ọ̀rọ̀ yóò sì ní rí bẹ́ẹ̀ bàbá iṣẹ́ ọlọ́ọ̀tẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ ṣe èmi máa fẹ́ máa gbọ́ ohùn mi èmi ìyá kàtẹ́ẹ̀tì ni ẹ ti kọ́kọ́ gbọ́ ohùn mi rí lọ́dọ̀ èèyàn yín kan ní Canada bàbá ṣé ẹ máa fẹ́ fèsì fẹ́ nìyẹn pé ẹ pè padà tó bá jẹ́ pé ẹ̀yin ní o ẹni tí àdáyé ọ̀kan lọ́mọ ń sọ yìí bàbá ẹ dákun ẹ tún àárín yẹn ṣe torí arábìnrin dáadáa tẹ́ ẹ fẹ́ yìí arábìnrin tó jẹ́ pé ẹ̀sìn dùn lára ni tó dẹ̀ ṣètò lọ́wọ́ ẹ wá wọlé arábìnrin yẹn tó yẹ pé fífẹ́ tẹ́ ẹ fẹ́ ó tún ka mọ́ inú ilé ọgbà mọ́tàsì tẹ́ ẹ bá fẹ́ kí ìfẹ́ tẹ́ ẹ ní sí Ọlọ́run ló ràn yín sí kò dùn mí kódà kò dùn anybody ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ràn rẹ̀ lóòótọ́ àti lódodo ẹ parí ìjà ni ẹ má lájà tí kì í bá ṣe pé lóní kàmí lẹ́yìn wọ́ ọ̀la lọ́nà tí ẹ tágẹ́ẹ̀tì tí wọ́n ti gbogbo èèyàn tágẹ́ẹ̀tì lórí mọ́tàsì kó máa jẹ́ pé wọ́n dárúkọ yín mọ́ lọ́la kó mi owó tẹ́ ẹ ní kó mi èèyàn tẹ́ ẹ bá ní ààyè ọmọ kékeré kan tí ó takò yín tí ó sì dúró lé yín lọ́rùn wọn lè ó wà bẹ́ẹ̀ o tí ó sì fi gbogbo ẹ̀mí rẹ̀ sacrifice fún yín àti gbọ́ tẹ́ ẹ bá gbẹ́rú àwa yìí lọ sẹ́wọ̀n má lẹ̀ lágbára. Orúkọ tó máa sọ yín ni wọ́n á sọ pé ìkà náà máa sọ yín àfẹ́rú ọkọ bẹ́ẹ̀ lórí yín bàbá. Tí wọ́n bá ní owó ìrẹ́ òkè nìkan èmi iṣẹ́ kan tí mo lè tutọ́ sí owó tí ò bá níyì torí mo kápá ọ̀kúndùn mi. Bàbá ẹ ṣe the needful ọ̀rọ̀ ní àdájọ́ ọ̀kan lọ́mọ sọ̀kalẹ̀ lẹ́yìn àfi òpònú èèyàn ní ọmọ ní ṣóò tí arákùnrin yìí ṣe kò sí píìsì nínú ẹ̀ èló ni wọ́n fún ẹni tí ń sọ̀rọ̀ lórí nẹ́ẹ̀tì nítorí ọ̀rọ̀ ṣé nítorí ìsìlámù ni kò sẹ́ni tó gba kọ́bọ̀ kókó gba owó dákà lọ́wọ́ ẹni bòjì. Bàbá ẹ ṣe the needful tẹ́ ẹ bá lẹ́ẹ̀ fẹ́ràn Saheed tó kọ̀la Saheed ọmọ ìpẹ́ ti bà ń láyé jẹ́ tẹ́ ẹ bá tún ọ̀rọ̀ ìṣe. Alẹ́ ni yóò pẹ́ kó lọ yá o bàbá a sì lè ní yóò yá kó lọ pẹ́ Ọlọ́run ní jẹ́ kí ojú yóò rí rẹ́dẹ̀rẹ̀dẹ̀ lórí ọ̀rọ̀ tó jálẹ̀ lẹ́yìn kí tó ṣe Saheed la máa pè mọ́ níwájú tèmi wá ẹ̀ka láì Saheed ò lẹ́bi mọ́ tó bá dé bọ́ọ̀lù yìí ṣe rìn ní tí bàbá ń spẹ́ndì owó báyìí lórí Saheed means there is something. Bàbá ẹ̀ yọra yín náà ẹ fi owó yọra yín kó nu wàhálà yé arákùnrin bí bàtà bá ló jẹ́ pápẹ́ èṣù ni náà pápẹ́ àṣetánì lè gbogbo èèyàn máa rí sí orùn mi lè lé o bàbá